Ẹyin tèmi ẹ ká lẹ́nu tẹ bá ti láfẹ̀ẹ́ láti máa wò ètò yìí. Orúkọ tẹ̀mí òye padà Kẹ́mi Kwara orúkọ tèmi ń jẹ́. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ máa wo fídíò yìí ẹ bá mi subscribe. Mo rẹ̀ pẹ́ lọ́wọ́ ẹ̀ tẹ́ ti bá mi subscribe tẹ́lẹ̀ lágbára ọlọ́run. Ọwọ́ tẹ subscribe yẹn ọwọ́ yẹn ẹ̀ ní fi gbọ́mọ sí i. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lẹ́nu òpò rárá. Kí tó máa kọ́kọ́ máa bá ètò yìí lọ, mo kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n pè mí lórí ṣó tí mo ṣe lórí ọmọwùmí yẹn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Lágbára ọlọ́run ọmọ yóò mọ̀ ní kàgbá kó o, wọ̀n máa ní ṣiléyà o. Lágbára ọlọ́run ọmọ yín máa rí ògo lò. Ọ̀rọ̀ yẹn a tún máa mú ètò yẹn wá, ṣùgbọ́n ó ní àwọn kankan tí wọ́n yanjú ní ká tó mú gbogbo ẹ̀ wá. Bó bá ṣe máa jẹ́ṣá lórí ètò yìí náà a máa jẹ́ kẹ́ ẹ gbọ́. Tó bá máa gbé torí wọ́n ti gbà pé wọ́n máa gbé ìwé lé ẹ̀ lẹ̀. So tó bá ti gbé lẹ̀ or tó bá ti gbé sílẹ̀ báyìí ọjọ́ ọ̀sẹ̀ bá pé anytime ọjọ́ Saturday àmọ́ pé Saturday náà mo máa ráyè láti wá ṣe ṣó fún yín. Saturday àwọn Sunday màá ṣáà rí pé mo wá jẹ́ kí ẹ gbọ́ bó ṣe ń lọ. So kò ní jù báyẹn lọ ní apá ti wù mí. So ọ̀rọ̀ tí mo fẹ́ sọ gangan ní èní ni ọ̀rọ̀ àwa ọmọ Yorùbá. Yorùbá ó yẹ kí Yorùbá àkókò ní kí Yorùbá ronú. Gbogbo àwọn olórí wa wọ́n kọbi ara sí ọ̀rọ̀ Yorùbá. Bí kò ṣe èèyàn kan ni mo máa rí. Ọmọkùnrin tí wọ́n pè ní Sunday Igbowó òun lẹni tá a rí nílẹ̀ Yorùbá. Tá a bá parí irú Sunday Igbowó mẹ́ta nílẹ̀ Yorùbá gbogbo nǹkan tí ó ń rùn nílẹ̀ èèbá ti rùn tán. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ èèbá máa ṣẹlẹ̀ rárá. Tó rọ ọmọkùnrin yẹn kò jàjà pé òun wojú ayé òun wojú eré èèyàn. Ó ń ṣe bí ọlọ́run ṣe ràn ni. Ẹ̀dẹ̀ wọn máa ń wo gbogbo nǹkan tó ń ṣe bó ṣe ń ṣoore fún wa yìí tó ń gbájú tó ń gbẹ̀yìn tó sì pé bẹ́yẹ bí ẹ̀kọ́ ni wọ́n pa o. Ẹ máa rí àwọn kan tó tún máa dìtẹ̀ lẹ́yìn bí ọ̀rọ̀ Yorùbá ṣe rí nìyẹn. Ṣé iṣẹ́ ìmọ̀ Yorùbá nìyí tèmi? Bí ọ̀rọ̀ Yorùbá ẹ ti máa tó tún tẹ́gbọ́n máa bu lẹ́yìn. Tọ́ máa ní kí ló ṣe gan-an? Kí nìkan tó ṣe gan-an? A máa rí àwọn tó máa bu lẹ́yìn. Mo mọ̀ wá Yorùbá débẹ̀. A máa rí àwọn tó máa bu lẹ́yìn. So nǹkan tó ń ṣẹlẹ̀ wo bí àwọn Fulani ṣe ń fìyà jẹ wá nílẹ̀ Yorùbá. Lẹ́nu jẹ́ mẹ́ta wọ́n gbé máa kọ nílẹ̀ nílùú Ìlọrin. Wọ́n mílíọ̀nù gbà lọ́wọ́ ẹ̀. Ní owó tí wọ́n ṣiṣẹ́ fún. Wọ́n mílíọ̀nù lákòókò ìkọ́gbà wọ́n mílíọ̀nù ní ọwọ́ èèyàn. Ṣé ẹ̀rì mọ̀ pé ó máa ní bó ṣe máa rí lára èèyàn? Wọ́n mílíọ̀nù ni wọ́n gbà lọ́wọ́ ẹ̀ tí wọ́n ṣe pa o. Tẹ́kùn wọ́n rí wọ́n mílíọ̀nù yẹn wọ́n máa pa ọ̀gbẹ́ni yẹn o. Ẹ tún wá wọlé tó ṣẹlẹ̀ tí Sunday Igbowó tó lọ bá wọn pé òun fún wọn ní ọjọ́ méje kan kúrò nílẹ̀ Yorùbá. Lẹ́sẹ̀kẹsẹ̀ ní ara wọn ń bẹ̀ wọ́n tún jẹ́wọ́ bí wọ́n ṣe jẹ́ wọn lọ yọ ìbọn tí ẹ pé àwọn pípù yẹn gba ìbọn kan lọ́wọ́ wọn. A dẹ̀ nílẹ̀ wa Yorùbá àti ẹ̀bọ́ Yorùbá mi ò mọ orí ẹ̀dá tí mo lè fi Yorùbá pè. Àbòsí tí ọkọ̀ bá ń fà á tí ọkọ̀ bá ń fà á lọ sókè àwọn ọkọ̀ á máa fà wálẹ̀. Nǹkan tó jẹ́ kíyà jẹ àwa Yorùbá nìyẹn o. Kò sí nǹkan méjì wípé kí ọkọ̀ máa fà á lọ sókè àwọn ọkọ̀ á dúró nídòó pé wọ́n fẹ́ já ènìyàn bọ́. Ẹ wo lè ti ṣe Sunday Igbowó sí? A máa rí náà àwọn èèyàn tó máa bu pé kí ló ṣe gan-an? Ṣé òní kan ló wà nílùú ni? Mo mọ̀ wọ́n máa ráwọn tó yẹ pé máa bàjẹ́ ní àwọn ọ̀dàlẹ̀ àwọn tí wọ́n fi jẹ nǹkan tó yẹ pé wọn ò rí nǹkan ṣe. Wọ́n fi hàn jẹ oyè àwòdì kó má lè gbẹ́dìyẹ. Wọ́n máa ẹ rí inú wọn tó yẹ pé wọ́n máa kọ̀ǹdẹ́ẹ̀mù ọkùnrin yẹn pé kí ló ń ṣe. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọmọkùnrin yẹn lágbára ọlọ́run ilé àtọ̀nà Sunday Igbowó kò ní dàrú lágbára ọlọ́run. Ogún ẹ máa búyọ ni lágbára ọlọ́run gbogbo àwọn ọ̀tá ẹ̀ wọn ò ní rí mú. Torí bó ṣe wà yẹn ilé tó ń ṣe yìí ní àárín àwa Yorùbá gan wọn máa dìtẹ̀. Wọ́n máa ṣọ̀tẹ̀ torí wọ́n fẹ́ kí àjẹ wá pani. Káwọn lè máa rí owó bọ̀ kíyà máa jẹ ọmọ Yorùbá. Lélẹ̀ tó wà lẹ̀ ìmọ̀ràn mi fẹ́yìn ọba Yorùbá kì í gbogbo ọba Yorùbá náà ni wọ́n jẹ́ ẹni tí ò dá o. Kì í ṣe gbogbo ọba Yorùbá ni wọ́n jẹ́ ọlọ́tẹ̀ o. Kì í ṣe gbogbo ọba Yorùbá ni wọ́n jẹ́ alátẹnujẹ o. Àwọn kan sì wà tẹ́ pé wọn ò ń ṣe ọlọ́tẹ̀ wọn dẹ̀ ń ṣe alátẹnujẹ. Gbogbo ọ̀rọ̀ mi tí mo fẹ́ sọ yìí àwọn tó bá jẹ́ pé alátẹnujẹ àgbẹ̀yìn bá ẹbọ jẹ́ àwọn tó máa ń gbàbọ̀dẹ̀ fún àwọn ọmọ Yorùbá àwọn ni mo fẹ́ sọ̀rọ̀ yìí fún.
ti e ba mo won ara yin ni akoko yi gbogbo abosi te nse yen gbogbo be se nta amo yoba si owo awon mola owo awon fulani yen e lo stop e o tori eleyi ti o wa nle yi ah in fact mi o ti e mo ko ti mo le so won gbe na woju e oba mi bayi laye e bayi ko nkan buku to nse ko nle se mo to gbogbo awon eyan go ti wa laju won ti wa wo bi ti gbogbo ase te nse te awon eyan foju fo tele won ti wa get bi te week si gbogbo eyan ba oda le yen won ti wa ri bi ti e week si bi te pe ibi te tin se abo si te pe owo gbogbo aye amo te awon te ijoba le lori ko jo yin loju owo ni nkan te lo se lori ibi te lo yen gan lori ite te lo yen gan ni pe owo tori owo le se nlo ni to pe ara ilu abi to pe fe gbe ara ilu kan tori e ma ri oto eyan oba yen ni so e ma ri oto ba yen ni so boye eru la ma no ba yin ni oku ye mi tori ibi toro ide duro ni si ko wa se to mo ko a mo nkan to wa wa no e oko eyan inu eyan oba ke ri oto ba ke ma le so ni ilu tori oba to ni joye ki fulani de ewo be ko ma pa won ko ma pa amo ile yen ko de si eni ta bi to lori meji ton bi to ma le sile awusa boya kanu bi kaduna ni o to ma lo wuru aba yen won ti e bi ton ku ni ko to wu gan te ti pa e but awon wa si bi wa ko le won ni owo won ara moto won amo won se bo se won ku yo bo oniyan lara sugbon awon lo ti wa ni wa lara e wa ni ki Sunday gbo ma wa ko ma wa soro taba en debo atako Sunday gboro roro yi o nto hun iku ma pa be ni mo so fun yen to ba tako gbogbo ko ti Sunday gboro se yi to ba rojo e laida abi to ni a mo kun yen ti e ti poju o nto hun ile yoba ma da lebi o mi ile yoba ma da lebi ki lo de ti mo gbe wa di bayi te pe akonte re ni to re le jade to le so to mo ile aye ti wa di o ti wa doju keji leyin atijo ni ti gbogbo ba se ko ba ariyan bi meji merin meta to ma jade to ma ni aiko yan won o fe iru osi monsi sha ma ni awon mo yoba n beru ni abi ka ma ni pe baya atenuje ta so nipa ina ni o ba de bi ta wa yi sha ma na tenje na lo ba de bi ta wa yi nile yoba awon awusa ma wa bi gbogbo bi te pe o je bi se la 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 awusa le ma ri nbe won te wa fun yibo gogo laye awusa gre ma ri be gbogbo bi te pe owo wa ni gbogbo ne ni gbogbo le yoba awusa lo lori awusa lo ma se lori awusa lo ma se gbakeji awusa lo ma se gbogbo e gbogbo bi awusa le ma ri nbe ki lo de ti eyan mo yoba wa tara lopo eyan lori wa ki lo de wa ta wa lopo to yen ti awon ba yen to ba to enu ba ko ki gbogbo e ba se miti pe ko ba ye fe wa leta la ijoba o lenu nbe ijobo lenu ke mo yo ayin oba yen so pe ara nkan ti e se Nigeria nile yoba ya won o fe awon ba nkan ba la fe se mo pe awon go owo won ma bo but e pe igba te pa ba ti so eyin oba yen le ma so fun pe e ma da won lohun jare e ma da won lohun bo ni gbogbo ko se ma settle ko le settle mo na iko le settle tori agbara awon ijoba yen ohun la won ba nkan ti oba ba se to ba so fun ti oba ba so fun won ohun la won ma no ma se ohun la won fe gbo ti oba ba pe nkan ba awon o fe se o pe ti oba ba ti so pe nkan ba awon ara ilu na ma tele so oba ba ti oba ba pe nkan ba yin awon fe ta ilu ba po won o fe to oba e lo ma se na abi eyin o mo ni pe to ba la se ni so mo fa iko yi so fun eyin oba yen o ejo toro olohun tori asiko iki won ma ma taabuku fun yin e tete lo te owo omo yin bo aso e tete gbogbo bi ti awon omo yin ba nlo e tete ma tele won o e ma je ki owo ko bo omo lu abi yin je o tori ko ta ba se leni oro eto ni lola o gbogbo ta nse yi oro eto ni lola gbogbo Sunday gbo nse yi Sunday ba dagbadagbadagba to ba dogbo to ba lo bi sagbanre ko si oyin ma ma soro e lo ni tori o nse gudugudu meje yaya mefa nle yoba te pe ko si ede alaye to le gbagbe e gbogbo nkan to nse eyin na se ru e na e je ka soro ti na la ni dada na e ma je ka ma so pe baya en gbo bi won fi je kokon ati gbo to fi ke gan ati e ri koko e wa tutu bi omi nu inu amu
ko wa si pe boya ke te tara wi wi ke te se ba kan kilo de to fi ma ri ba yen kilo de to fi ma ri ba yen ah e jo to olohun o asiko asiko ti denis te pe korikaluku gbogbo bi te ba agba te ba le sa e sa e ma je ka won fulani ko payan ton e wole to sele ni o ko ti pe 5 days ni si ton pe mi omo yen o lo sise ni nile yibo ni won de pa omo yen sibe omo 21 years ni di pe baya eye onowo babi onowo omo yen na lo n gbo bukata lori ile won wa n pe ta won lo sile yibo at least to ba lo won lojo mi to ba lo ba yen ojo ko mu 10000 wa ojo ko mu 20000 wa awon aburu e na won a je onbe iye e na a je baba na a je iyen na lo tun ba lo lojo yen lai mo pe o fe lo sagba ko iku ni omo ise aku na ni omi lo gbe lo eni to mi gbe lo to lojo keta na ri oku omo owu bo mo se wa na lo se wa se ko te ti ni mo pa awon yen lo lo ni ara ko ta so ni yen to ba pe ilu da ni iru omo yen ko ni le ma ka kiri pe ma ko ma se wahala lati ko ma fa ma bo awon ebi e atawon aburu e to ku se pe ara e pe ilu oda na ni o na won odudu wa so pe oke o awon te fe ki e gba odudu afun wa ka ti kun kaluku te damu ye egbe na mo de mo ko to ba gba odudu ayen ya o le je wa nkan to ye mi daada ni lagba olowo olohun gbogbo ko ti gbogbo wa fe ni po odudu ayi o ma bo si emi mo o le pe o mo de mo pe lagbara olohun oju lo pe si laipe lai jinu laipe lai jinu inu gbogbo a ma dun lori oro odudu ayi so ko ni ti be lo ni apa ibe yen mo fa so nipa eyin te wa ni online te n se 419 ola mo ma mu shati e wa dada tori mo mi ti wo dada mi ti farabale wo won ni mo fe fun yin o oruko ere o san juwura ati fadaka lo o ewo ni aburo ma wa so online wa ma gba won eyan ti o de se o kekere 1 million plus e beru olohun na se bi se lo leyin na se ko to aya mi lenu ni pe gbogbo ite wa lohun yan na le se 419 gbogbo ata wa Nigeria e gan oju kokoro ko sinu aye wa eyin te wa lohun yan na ki le fe da ki e fe di dangote ni eyin ko le ma sise ise te se le ni 100 lori online le ma enta le enta bi enta gba enta ko se ko baba asasu iru emi bi mo se wa yin mo ta aso gbogbo e de mo ni bi se mi pe mo ta aso ko si mo ta orisi gini o le ti gbogbo e mo ta gu igba mo ti po ni bi e mi lo ko ti mo ri pe mo e ba mi gba le wa ti mo wa ri pe ise mi ise ti mo ise mi ti wa di pe mi le raye mo fi mi polowo e mo to n ba polowo e di mo ti ba fi polo e na ma fi ma order pe e ba mi mele e ba mi mo stop we mo si n ta ni bi ise sugbon no online mo stop to bi ife isonu mi ife koruko mi baje to le e le so pe oke o ke ti fun mi lowo pe e order fun oja bayo tele ti fun mi lowo ki ma raye ki se ma je ki raye eyin ma ro pe ba mo ti gbowo yi mo ti sa lo ni boruko yan se n baje niyan eyin o se se be ke fi nkan sile fun kan ewo ni ke wa ogbo se aye to wa online ke fe eyin le ma ta so eyin le ma ta bi eyin le ma kilo de e ba de ti wa lu jibiti e to awon olori buruku ko wa dide fun ma gbega yin iyen mo te fe iyen show iyen mo fe wo olori buruku to dide fun yin yen to ni be se lu awon yan jibiti yen pe on lo da o ni mo fe lo wo mi ti wo rara won ko ti e pe mi won so fun mi ni bo le ti won ba ti mo wo kilo de te fi se ba yen lo online awon mo elede mi won se be now awon lede mi won se be e de aye yin ni brain na kilo de se owo e na la nwa e loju kokoro owo o eyin te wa ni lo ibo e loju kokoro owo o e fe de ru e fe di gba ona ibuko lohun lo mu ni la lai se la la gbogbo ta ba fe da la ye yi o ti wa ni atelewo wa ko si bi on sare je e gboko ti ton yo ni bi ti aro ti o nawo ti o nese to ti je ajeyu ajeseku ibe leni te ko ni ese to ni owo to fi somo na ko to jeun bi olohun se bo se bi olohun se ba se se ko se da to le to ye gbogbo le te se kita te so ayin loruko te ba yin loruko je ni online yi to pe fe nowo e fe sa fe lu e fe ni owo e fe ni ola te be si lu awon omo lakeji le lu omo lakeji ni owo ni jibiti eni to po la akoko to ri owo e gbo owo yen lowo e e to a ma fi sako ah e go mo fe fara balẹ wo shati yen akori buku te nse e ma stop we ori buku le nse o le de ni yin agbalagba to wa so online to wa njale
agbelegbo to wa so le to wa paro e wa lo da group orobu kan le e ma ni ko ma sowo sibe ko ma sowo sibe ki lo se tori yin buruna e awon to te wa fun lowo mo to wa da lebi o eyin o wa lebi rara be ni mo so fun yin e nebi mi mo bi awon eyan mi se gogogogo awon mi go olorun live e awon to ba tin so ni se ti wa so di babara e to wa so di pataki mi nu won won ni la kaye mi nu won ko ti e wa ibi online to wa wa jale ni ki la bro gba oduwo lowo won ki ri ode ni boss ni ke de mu owo won ke de da pada fun won a wa di soro igbele a ma fumbu e wa ni eni je ba kan ba kan le igba te je ba kan yen ki lo mu yin ma gbo owo lowo owo awon eyan ki lo mu yin wa se online wa ma jale wa ma jale oju koroju e wa awon to wa online to nse ise to pe ko si wahala te pe won sese won jejeje e wa fa ma fi rededede tin yin e fa ma fi ra won lara e stop we o do la femi ati yin ma fura bale wo shirt yen o ma fura bale wo shirt yen o di ola femi ati eyin temi ile si wa o te ba fe tale ile ti wa genuine ni o ko si awon to ti lo ra won gba lese kese everything to e kon gba lori e won gba ko de won o be lati 200 oni 300 di wa so ise e de gbe ise wa egbe moto wa egbe container egbe truck wa number mi lele 0022111530 e se mo dupe o daro orun la ma sun o e se